Good day. Thank you for joining the media news on BCOS television. I am Belumi Asende. President Bola Tinubu has assured Nigerians that the sacrifices they have endured over 3 years of sweeping economic reforms have not been in vain. This was as it disclosed that his administration's reforms of the past 3 years blocked a daily hemorrhage of 18.4 billion naira earlier lost to fuel subsidies and 8 trillion naira lost to forex arbitrage. President Tinubu revealed this in a statement to mark his third year in office. In a statement released yesterday, President Tinubu thanked Nigerians for bearing the cost of what he described as unavoidable structural adjustment, while acknowledging the pressures of his reforms on families, workers and young people. The Nigeria leader insisted that the foundation for national recovery had been laid. According to him, when his administration assumed office, the nation faced profound economic and structural difficulties like mounting fiscal pressures, unsustainable fuel subsidies, declining revenues, exchange rate distortions, as well as declining public confidence in institutions, which all threatened the country's progress. He argued that the administration's decision to act swiftly on both fronts was a choice between national survival and politically convenient inaction. Thousands of Muslims began to leave the holy city of Mecca today after having completed the Hajj pilgrimage in scorching heat and despite the shadow of war across the Middle East. This year, more than 1.7 million people from 165 countries took part in one of the world's largest religious gatherings against the backdrop of the conflict sparked by U.S.-Israeli strikes on Iran. The faithfuls will today complete the third day of a stoning ritual in the valley of Mina, southeast of Mecca, during which they throw pebbles at concrete pillars, symbolizing the devil. The pilgrims then board buses to the Grand Mosque in Mecca to perform the farewell tawaf, walking 7 times around the Kaaba, the giant black cube at the Grand Mosque that is the focal point of Islam. The Hajj involves a series of mostly outdoor rituals over several days and took place during intense heat this year after more than 1,300 people died during the 2024 Hajj when temperatures surged above 50 degrees Celsius. Saudi authorities introduced heat mitigation measures, including more shaded areas and thousands of extra health workers. The Allied People's Movement has named Mr. Bimbo Adekombi as the party's 2027 Oyo governorship candidate under the APM/PDP alliance. The party also unveiled its National Assembly and State Assembly candidates for the 2027 general elections. It was at the APM's consensus primary held in Ibadan, which was attended by Governor Seyi Makinde, the state's deputy governor, Barrister Bayalo Lawal, and leaders of the APM and PDP in the state. Governor's office correspondent Olalikon Sulaiman has the story. A popular event center along Old Ife Road, Ibadan, was filled to capacity as members of the Allied People's Party, APM, in alliance with the People's Democratic Party, PDP, converged to announce and affirm the party's governorship and other candidates through a consensus arrangement. The APM State Chairman, Otumba Adegbenro Fagbemi, announced the party candidates for the State House of Assembly, House of Representatives, and Senate seats, while Mr. Bimbo Adekombi, who was presented with a certificate of return of primary election, emerged as the APM governorship candidate in Oyo State. In his address, the Oyo State Governor, Engineer Seyi Makinde, expressed appreciation to the people of the state for their unwavering support for his administration over the past 7 years, noting that the cooperation and goodwill of residents had greatly contributed to the success recorded by his government. Governor Makinde also urged the people to extend the same support to the party's new consensus governorship candidate, Bimbo Adekombi, advising him
to build his own political relationship rather than inherit political adversaries. For your support for administration and also for your support for the current political arrangement in Oyo State, which will also be national very soon. Eti to omi tuntun apá kìíní wò bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Ṣódù. Omi tuntun apá kejì kọ́. Ṣódù lọ. Yóò wá dé 20 yóò dé. Àbójú bẹ́ẹ̀ lọ. Omi tuntun apá kẹta. Speaking on the Orire local government security incident, Governor Makinde called on the federal government to support moves by the State House of Assembly to establish the state police structures rather than leaving the responsibility solely in the hands of the Inspector General of Police. In his acceptance speech, the governorship candidate of Allied People's Movement, APM, for the 2027 general election, Bimbo Adekambi, assured the people of Oyo State that his administration will sustain the Omitutu vision of the present administration, promising continuity in governance and accelerated development across the state. Adekambi, while commending the remarkable achievements of Governor Makinde, called on party leaders, stakeholders, and supporters to remain united and committed to the collective interest of the state, stressing that the future of Oyo State must not be jeopardized because of personal ambitions and political considerations. Together, we shall move Oyo State forward. Together, we shall sustain the gains of Omitutu, and together we shall deliver continued development to every corner of our state. The victory ahead is just not for a political party. It is a victory for continuity. It is a victory for development, a victory for competence, a victory for the ordinary people of Oyo State. To the youth of Oyo State, this movement belongs to you. Earlier in their separate remarks, the Oyo State APM chairman, Otuba Degbenro Fagbemi, alongside other party chieftains, including Chief Sakaba Logun, Chief Nureni Akambi, and Chief Eniade Elejire, appreciated members and party faithful for their unwavering support despite prevailing challenges. They urged party members to remain focused, patient, and committed to the party's ideas, while also charging them to work collectively towards securing victory in the 2027 general elections. Among other candidates unveiled was Senator Stanley Adedeji, Oyo South Senatorial District, Honorable Shina Pella, Oyo North Senatorial District, and Olufemi Ajadi for Oyo Central Senatorial District. The event was monitored by the officials of the Independent National Electoral Commission, INEC. Olalekan Sulaiman, BCOS News. BCOS TV is now on Niger TV app, and you can watch us from any part of the world. BCOS website is live. Kindly visit www.bcostv.com. You can also watch us on GoTV, channel 134 and channel 113 on Star Times. And now, before I go, security is everybody's business. If you see something, say something. And that ends the media news. Thank you for joining us. Good afternoon.
Ẹ káàsán, a kú bí ọwọ́ iṣẹ́ bó ṣe ń yá sí látàárọ̀. Ìròyìn ọjọ́ kan rí ni mo mú wá fún yín, Bùnmi Elégbèdé lórúkọ tèmi. Ààrẹ Bọ́lá Tinubu ti fọwọ́ ìdánilójú sọ̀yà fáwọn ọmọ orílẹ̀-èdè yìí pé ìfaraẹnijìn wọn láti ọdún 3 sẹ́yìn tí ìṣèjọba rẹ̀ ti mú àtúntò bá ọrọ̀ ajé kò ní lọ lásán. Èyí wáyé bí ààrẹ Tinubu ṣe jẹ́ kó di mímọ̀ pé ètò àtúntò tí ìjọba rẹ̀ ń ṣe láti ọdún 3 sẹ́yìn ti di owó ìlú tó ń yọjò àti rírí padà bílíọ̀nù 18 lé díẹ̀ náírà tíjọba ti pàdánù sórí owó ìrànwọ́ orí epo pẹ̀lú tírílíọ̀nù 8 dọ́là tó ti bọ́ sọ́wọ́ àwọn oníjìbìtì tó ń ṣe pàṣípàrọ̀ owó ilẹ̀ yìí sí tilẹ̀ òkèèrè. Ààrẹ Tinubu ṣàlàyé ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde tó fi síta láti sàmì ọdún 3 rẹ̀ nípò. Àtẹ̀jáde náà tó fi síta lọ́jọ́bọ̀. Ààrẹ Tinubu dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ọmọ orílẹ̀-èdè yìí fún fífaradà ohun tó ṣàpèjúwe bí àtúntò ìlànà tí kò ṣeé yàgò fún nígbà tó ń mọ rírì ìnira tí àwọn àtúntò náà ní lórí àwọn mọ̀lẹ́bí, àwọn òṣìṣẹ́ àtàwọn ọ̀dọ́langba. Ààrẹ Tinubu sọ pé ìpìlẹ̀ fún àgbéǹde ilẹ̀ wa ni òun fi lélẹ̀ o. Ààrẹ jẹ́ kó di mímọ̀ pé látìgbà tí ìṣèjọba rẹ̀ ti dórí àlééfà ní orílẹ̀-èdè yìí ti ń fojú winá ìpèníjà ọrọ̀ ajé àtúntò, owó tó ń wọlé tí kò rú gọ́gọ́, owó ìná tí kò dúró re, owó ìrànwọ́ orí epo tí kò fẹsẹ̀ múlẹ̀ èyí tó ń dúnkokò mọ́ ìlọsíwájú orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ló ṣàlàyé pé ìṣèjọba rẹ̀ ti gbé ìgbésẹ̀ akin o láti wá ojútùú sáwọn ìpèníjà náà. Ẹgbẹ̀lẹ́gbẹ̀ àwọn mùsùlùmí ti bẹ̀rẹ̀ sí ní fi ìlú Mẹ́kà sílẹ̀ lónìí o lẹ́yìn tí wọ́n parí ìrìn àjò hajj wọn nínú oòrùn tó mú gangan àti afẹ́fẹ́ ogun tó ń wáyé láàrin gbùngbùn ìlà oòrùn àgbáyé. Àwọn arìnrìn-àjò hajj mílíọ̀nù kan lé díẹ̀ ni wọ́n wá láti orílẹ̀-èdè 95 ni wọ́n ń kópa nínú iṣẹ́ hajj fún tọdún yìí láì náání ogun tó ń wáyé láàrin ilẹ̀ Amẹ́ríkà, Israel pẹ̀lú Iran. Àwọn arìnrìn-àjò hajj náà parí iṣẹ́ hajj wọn pẹ̀lú jíju òkú sí àsítánì ní òkè Mínà ní ìlà oòrùn Mẹ́kà. Lẹ́yìn náà ni wọ́n wọ ọkọ̀ lọ sí mọ́ṣáláṣí ńlá ìlú Mẹ́kà láti ṣe tawaf tí ṣe rírìn yíká Kaaba ní ìgbà 7. Ẹgbẹ́ òṣèlú APM ti dárúkọ ọ̀gbẹ́ni Bímbọ́ Adékànbí gẹ́gẹ́ bí ẹni tí yóò díje fún ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú náà nínú ètò ìdìbò gbogbogbò tí yóò wáyé lọ́dún 2027 pẹ̀lú àpapọ̀ ẹgbẹ́ òṣèlú APM àti PDP. Ẹgbẹ́ náà tún ṣàfihàn àwọn olùdíje rẹ̀ fún ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ àti ilé aṣòfin ìpínlẹ̀ nínú ètò ìdìbò tí yóò wáyé lọ́dún 2027 náà. Ìgbésẹ̀ yìí ló wáyé níbi ètò ìdìbò abẹ́nú tí wọ́n ti fi ohùn ṣọ̀kan yan àwọn aṣòfin yìí àti olùdíje fún ipò gómìnà náà níbi tí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, igbákejì rẹ̀ amòfin Báyọ̀ Lawal tó fi mọ́ àwọn aṣáájú ẹgbẹ́ òṣèlú APM àti PDP jùmọ̀ péjú sí. Akọ̀ròyìn wa Ọlálékan Sulaiman bá wọn péjú síbẹ̀. Ìròyìn tó ń bọ̀ rí lẹ́nu Ayọ̀rìndé Ọlágòkè. Ibùdó ayẹyẹ kan tí ó jẹ́ gbajúgbajà lójú ọ̀nà Ifẹ̀ àtijọ́ tó wà nílùú Ìbàdàn ní ó lè gbèrò pẹ̀lú bí ó ṣe kún àkúnfàya nígbà tí àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APM àti ẹgbẹ́ òṣèlú PDP kóra jọ láti kéde kí wọ́n sì tún fi ìdí olùdíje fún ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú náà múlẹ̀ láti pàṣẹ ìgbésẹ̀ alápanupọ̀ yàn. Alága ẹgbẹ́ APM nípínlẹ̀ Ọ̀yọ́ Ọ̀túnba Adégbèrò Fágbèmí kéde àwọn olùdíje fún ipò ọmọlẹ́gbìmọ̀ aṣòfin nípínlẹ̀ Ọ̀yọ́, àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣojúṣòfin ilẹ̀ yìí àti àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin àgbà ilẹ̀ yìí tí wọ́n sì tún fún ọ̀gbẹ́ni Bímbọ́ Adékànbí ní ìwé ẹ̀rí ìjáwé olúborí níbi ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú ọ̀hún fún ẹni tí yóò dipò gómìnà nípínlẹ̀ Ọ̀yọ́. Nínú ọ̀rọ̀ rẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ fún àtìlẹyìn alẹ́ẹ̀lẹ́gbẹ́ wọn fún ìṣàkóso rẹ̀ fún bí ọdún 7 sẹ́yìn pẹ̀lú àlàyé pé àwọn ìfọwọ́sowọ́pọ̀ wọn àti ìwúrí tí àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣe ló kópa tí ó jọjú sí àwọn àṣeyọrí ìjọba rẹ̀. Gómìnà Mákindé tún rọ àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ láti nawọ́ irú àtìlẹyìn bẹ́ẹ̀ sí ẹni tí ẹgbẹ́ náà panupọ̀ fà kalẹ̀ fún ipò gómìnà, ìyẹn ọ̀gbẹ́ni Bímbọ́ Adékànbí, tó sùn rọ̀ ọ́ láti pilẹ̀ àjọṣepọ̀ tiẹ̀ náà lẹ́ka ètò òṣèlú dípò kí ó jogún nǹkan tí ò dáa. Ẹ dìbò ẹ sì wọlé lágbára. Nígbà tó ń sọ̀rọ̀
nípa nǹkan tí ó ṣẹlẹ̀ lórí ètò ààbò níjọba ìbílẹ̀ Oríire, gómìnà Mákindé ké sí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí láti ṣàtìlẹ́yìn fún ìgbésẹ̀ àwọn ilégbìmọ̀ asòfin nípínlẹ̀ láti ṣètò ìdásílẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ dípò kí wọ́n fi ojúṣe náà sọ́wọ́ ọ̀gá àgbà ọlọ́pàá yanyan nílẹ̀ yìí. Nínú ọ̀rọ̀ mo gbọ́ mo gba rẹ̀, olùdíje fún ipò gómìnà lábẹ́ àṣẹ ẹgbẹ́ òṣèlú APM fún ètò ìdìbò gómìnà tí yóò wáyé nípínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027 ọ̀gbẹ́ni Bímbọ́ Adékànbí fi dá àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀yọ́ lójú pé ìṣàkóso rẹ̀ ni yóò tẹ̀síwájú pẹ̀lú ojú inú ètò ìṣàkóso omi tuntun èyí tó ń lọ lọ́wọ́ nípínlẹ̀ Ọ̀yọ́ tí ó sì tún ṣèlérí láti máa tẹ̀síwájú nínú ètò ìṣèjọba àti ètò ìdàgbàsókè ètò ya kankan káàkiri tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọ̀gbẹ́ni Adékànbí nígbà tí ó ń lo gómìnà Ṣèyí Mákindé lọ́gọ̀ ẹnu fún àwọn àṣeyọrí tí ìṣàkóso rẹ̀ ṣe, ó wá rọ àwọn aṣáájú ẹgbẹ́, àwọn tọ́rọ̀ ẹgbẹ́ òṣèlú náà kàn àti àwọn alátìlẹyìn ẹgbẹ́ ọ̀hún láti wà ní ọ̀kan ṣoṣo kí wọ́n sì ní ẹ̀mí ìṣiṣẹ́ papọ̀ nítorí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́, pẹ̀lú àlàyé pé ọ̀rọ̀ ọjọ́ iwájú ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọn ò gbọ́dọ̀ jẹ́ kí ó polúkúmuṣu nítorí ìfẹ́ nìkan. Ṣáájú nínú ọ̀rọ̀ tiwọn náà lọ́tọ̀ọ̀tọ̀, alága ẹgbẹ́ òṣèlú APM nípínlẹ̀ Ọ̀yọ́ Ọ̀túnba Adégbénró Fágbèmí àti àwọn olóyè ẹgbẹ́ òṣèlú náà nínú ìta àti rí olóyè Sàká Balógun, olóyè Núríní Àkànbí àti olóyè Ẹni Adé Eléjìrẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ọmọ ẹgbẹ́ náà àti àwọn tó nífẹ̀ẹ́ ẹgbẹ́ ọ̀hún fún àtìlẹ́yìn wọn fún ẹgbẹ́ náà bí ó tilẹ̀ jẹ́ pé ẹgbẹ́ náà ń kojú àwọn ìpèníjà kan. Wọ́n rọ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú ọ̀hún láti ní àfojúsùn kan náà kí wọ́n sì ṣe sùúrù kí wọ́n sì tún ní ìfaraẹnijìn fún àwọn òròrí ẹgbẹ́ náà. Bákan náà ni wọ́n tún rọ̀ wọ́n láti ṣiṣẹ́ papọ̀ láti lè jẹ́ kí ẹgbẹ́ náà jáwé olúborí nínú ètò ìdìbò tí yóò wáyé lọ́dún 2027. Lára àwọn tó wà níbi ètò ọ̀hún ni ẹni tí yóò díje dupò ilé ìgbìmọ̀ asòfin àgbà ilẹ̀ yìí lẹ́kùn gúúsù ìpínlẹ̀ Ọ̀yọ́, asòfin Stanley Adédèjì, akẹgbẹ́ rẹ̀ tó náà díje fún ipò ọmọlẹ́gbìmọ̀ asòfin àgbà lẹ́kùn àríwá ìpínlẹ̀ Ọ̀yọ́, asòfin Shina Pella, àti ẹni tó náà fẹ́ díje fún ipò ọmọlẹ́gbìmọ̀ asòfin àgbà lẹ́kùn àárín gbùngbùn ìpínlẹ̀ Ọ̀yọ́, ọ̀gbẹ́ni Olúfẹ́mi Àjàdí. Àwọn òṣìṣẹ́ àjọ elétò ìdìbò lẹ́yìn náà gbẹ̀yìn níbi ètò ọ̀hún láti fojú rí bí nǹkan ṣe ń lọ. Ayọ̀rìndé Ọlágòkè ló ròyìn fún iléeṣẹ́ BCOS. ẹ̀yin èèyàn wa ẹ lè rí iléeṣẹ́ móhùnmáwòrán BCOS wò lójú òpó ayélujára Naija TV. Ẹ tún lè darapọ̀ mọ́ wa lórí ẹ̀rọ GoTV ní ìkànnì 144 àti lórí ẹ̀rọ StarTimes ní ìkànnì 143. Kí n tó máa lọ, ojúṣe gbogbo wa ní ìdàgbàsókè àti ètò ààbò orílẹ̀-èdè yìí jẹ́. Nítorí náà ẹ jẹ́ ká kó ipa tiwa kí orílẹ̀-èdè yìí kó lè tẹ̀síwájú. Ìròyìn ọjọ́ kan rí kò ní jù báyìí lọ. Aago 3 kọjá ìṣẹ́jú 15 láwọn mú ìròyìn ìpínlẹ̀ Ọ̀yọ́ wá fún yín. Títí dìgbà náà ẹ máa yáṣẹ́ o.